Eleko adeta ẹgbà ìbọn wa báyìí ẹ jẹ́ ká dúró àwọn ọgbà o asọ̀sẹ̀ tòní báyìí ẹ jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ lóde ṣàlàyé o ká máa sọ̀sẹ̀ nínú ìrọ̀rùn ìrọ̀rùn ìfọ̀kànbalẹ̀ ní o ẹ jẹ́ ká ní ìṣẹ́gun àṣeyọrí ẹ jẹ́ kí ọ̀sẹ̀ ọmọ ṣẹ̀rí fún wa ní o. Torí ta ọmọ yín Ifágbémilékè Àlàó ọmọ Ìyábọ̀dé ọmọ Fáfúnmiláyọ̀ tó wá fi àwọn gbogbo tẹnu jẹ tó fi wá ṣẹ̀ṣẹ̀ fún ìyẹn ẹgbẹ́ báyìí ẹgbẹ́ kọ̀rọ̀ rẹ̀ ọ̀dà lọ ẹ má jẹ́ oyún ọ̀fọ́ ẹ má jẹ́ ọ̀sán fún o ẹ má jẹ́ òkú ní rèwerèwe bá ṣe ẹ bá dá ọmọ sí fún o ẹ̀yìn ẹgbẹ́ ẹ̀yìn ìyálóde ọ̀run ẹ bá dá ọmọ sí fún o ẹ má jẹ́ káwọn àbúrò rẹ̀ já lọ lẹ́yìn rẹ̀ ẹ má jẹ́ ìyá rẹ̀ náà wà tì báyìí o ẹ má jẹ́ òun náà wáyà tí o ẹ̀pà ní wọ́n máa fẹ́ ni wọ́n máa pa ẹ má jẹ́ wọn pa Ifágbémilékè ẹ má jẹ́ wọn fẹ́ fúrúfú dànù súùtì náà rẹ o oúnjẹ ọmọdé ni ẹjọ́ ràbọ̀ fọmọ lọ́jà bẹ́ẹ̀ náà ni bisikíìtì náà báyìí o ẹjọ́ ràbọ̀ fọmọ lọ́jà o ẹ má jẹ́ kábàámọ̀ lórí ìgbésí ayé rẹ ẹ jẹ́ kí ìgbésí ayé jẹ́ ìrọ̀rùn fún Fágbémilékè ọmọ Fáfúnmiláyọ̀ báyìí ọ̀gẹ̀dẹ̀ rèé bí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ ní ọ̀dẹ̀